Bismillah Rahman Rahim. Dr. Pesan B. Alafia. Angeli Yonisu. Oluya Oguwa. Tala kuba ya ku Olorun Oba. Ewe nje. Tala kuba ya ku Olorun Oba. Ewe nje. Ewe ni ewe aje. Ewe nje. Awon le mi babo so mi lo jadi bo. Ewe nje. Allahu Allah kiru asahiru abatinu Allahu waba iwa lo pamo iwa lo fara jade ye Allah agba yi dani o ara to woda sa lo denda eyi to ni ka wa ma fe we da la den fi da iwa shalo ni bi a se lo orogbo kan ati eyo atare o fi olorun ba se eleri baba ti o ko mi nse igba na awon se ma ran bayi oni won saba mo nsalaye wallahi se ran yen te ba de dawo e mo pe olodun to bi lo ba mo salaye se kan recently pe ka fi atare sinu mi ka fi kafra pelebe si te ba ranti baba kan pe mi lana oni ah oni gba to nlo ise yi wallahi mo fi olodun ba se re inu awe mo wa yi oni gba to nlo ise yi to nse oni ategun kan ja leyin ku leun ibepe kan de wo pe se ko se pe boya oni ah o se nkan ti o gba bodi na boya be pe ti gba bodi boya be ni won lo ri nkan yin mo soro mi ti ye agba wo gba olodun fi wale be na ni enikan na ti ara se an baba yin na ni o ti mu ni ke fi to ke fi se yin leta ke je kan la ro je kan la so je kan la le enikan ni omole jade nu pilu omole jade nu pilu olohun obi ni loju ala oni gba to de ji o de ri po omole yen to jade kilo de gba to je pe o ji o lo bi setan omo lo to jade bo olohun fe fi asiri yen han eyin le wo bi ti omode ti jade ninu pilu to n gborile bawo lo omode se n jade bawo se wole nibe a ni damu lagbara lo ona kona ni ota ma n gba ti won ma fi se aburu siyan aburo to ni ran wa lagbara olohun se ri eleyi ti eyan ba nidi owo ni kiakia boya o fe ra nkan tabi o renti le o fe sanwo le o fe sanwo school fees wallahi lodan wo odigba pe ma wa ye ko we meje emi tan ta ye ko we se 15000 se ni to je pe yala ti fugan lo fa eni to nwa ti nwa ran si olohun e wa ni ko lo ra ye ko we eyegun se mo pe bi gba pe e fe ran lo sorun ti o ti lo ni so eyin orogbo kan ati nkan te yo ba fi paro ni o so pe ya lo ra ori oni lo ra ori irin ama eleyi orogbo ni lo won to orogbo ele rele ko da ele mo le bun ati yo atari meje fobirin mesan fokun eyin dan o so mi ti ye e dan wo o da mi loju pe te ba dan wo e se n pada bo wa fun mi ni good testimony lagbara olohun e kan te ba ti ji laaro kutukutu te ti soro siyan e bo orogbo yen fi sowo tun yin e ko atari meje to wa pobirin lo fe lo ta pokunrin lo fe lo e ko atari mesan si eni yen wa sadua lori oro owo owo ni o ma ro pe yen to enikan promise eni iphone 14 wa ni aki labajo fun mi ni iphone no instructions o pe to ba need urgent money yato si pe won ni ke lo ma wa pampas ọmọ kékeré kiri tàbí kan sọ fún pé kí ẹ lọ máa wá bàtò ń bàtà kiri eléyìí yàtọ eléyìí ẹ ń rí nǹkan yẹn lágbára ọlọrun sọrọ mi ti yé tí ó dẹ ní mú wàhálà dání ẹ ṣàdúrà sí kẹjẹ tẹ bá ti jẹ ìjọ kejì ẹ tó ṣe bẹẹ kẹtọ sọrọ sẹyìn ìjọ kẹta ẹ ṣe ọjọ kẹrin ẹ ṣe lágbára ọlọrun nígbà tẹ bá fi ṣe pé ọjọ mẹrin yẹn ẹ máa rí ìyanu ọlọrun lágbára ọlọrun so bí a ṣe máa ń lò nìyẹn á dẹ bá ìlànà lágbára ọlọrun èmi náà ni ọmọ yín àbò ẹnì kan bẹ́ẹ̀ lọ́mọ ìpẹ́sẹ̀ tí òun bá lò tán tó lè mú ẹni tì sí bẹ́ẹ̀ nìkan tó bá wọ ìkó mu sí ìdájí kùtùkùtù la máa ń jẹ́ kí èèyàn tó sọ̀rọ̀ sí yàn ẹnì kan bẹ́ẹ̀ lọ́mọ ìpẹ́sẹ̀ tí a bá ti jẹ́ sóun gbèmí ni báwo ló ṣe fẹ́ jẹ́ kí ní tòun ní gbèmí ó gbọ́dọ̀ gbèmí ni sọ́wọ́ àtúndà ni wàá gbèmí ni àdúgbò gbà lọ́gbà WhatsApp mi 09053327477 tabi ki MS ke pe mi sori 07073747. Tala ko baya ku Olorun Oba. Ewe nje. Tala ko baya ku Olorun Oba. Ewe nje. Ewe ni ewe aje. Ewe nje. Awon le mi babo so mi lo jadi bo. Ewe nje. La ilaha illallah
alawalu alakiru asohiru abatinu alarun oba iwo lo pamo iwo lo fara jade ye alaragba yi dani o ara to woda sa lo denda eyi to ni ka wa ma fe we da la den fi da iwo shalo ni kokoro gbogbo emi neniyan fasikuru ni wa ni nze mulu ko fa ya kure la fi se ti wa ewe je o be eyi to da fun wa la de gbojule eyi to ni ka lo la de nlo oba nla nda fun ma je kan sise oba tori gbogbo eda ta ori iwo lo ba ta n gbase lodo re anbe o anbe o